Mo ti ra drone. Wọ́n ti bẹ̀rẹ̀ o. Because it's different. Weight to make it, weight is a bit more heavy. That's why it made it different. It's also very big. Outside of it, not inside. A dẹ̀ fẹ́ ra bọ̀ lẹ́ẹ̀kan ó fọ́ kíní wàhálà ká ṣe. Bẹ́ẹ̀ other side ẹ̀ lẹ́ẹ̀ kó wà. Ẹ má máa yọ. A máa yọ. Ẹ má bínú. Ẹ má. Ẹ̀dùn fún kìíní ní ìgbé ìwé ní ọkọ̀. Ẹ lè fún ìgbàlọ́ ẹ̀ ní ẹ̀rọ ọmọ. Mo ti fẹ́ fún ọmọ. Ó dẹ̀fọ́. A máa wúlẹ̀. Mo dá gbẹ̀ tí ó jìn burúkú. Àwọn ti bẹ̀rẹ̀ o. Ẹ ní much kíní gan space lórí fóònù yìí. Nǹkan tó wà nù wọn ló yàtọ̀. Díẹ̀ ló ju àwọn tó di dídíkà owó ọ̀gá dídíkà lọ. Ó fi mọ́tò yìí. Àmọ́ bí agéètì mi tẹ ní ìtẹ̀ pé láti gbà ìyá yẹn ó ti sú mi. Èèyàn jọ sí ọ̀nà. Tó bá ti ní ìṣọ́ àti pè é ìjọ kan náà ló máa sóhun náà. Àdégéètì tí wọ́n ṣí ká tó gbọ́ pọ̀lọ́ nínú wọ́n ní ọ̀pọ̀lọ́ mo ní ọ̀pọ̀lọ́. Ọ̀pọ̀lọ́ máa wọlé géètì wọn ní ẹ̀. Olóńgbà pé ẹ lọ rúgbọ àwọn ìyá ọ̀. Àlè mi bá kà á tán. Àwọn ọ̀gbẹ́. We are still welding the railings. So gate has to flip. The gate is now, the movement of the gate is now very, very slow. Ó ti ń record back. Ó yá ìṣiṣẹ́ ẹ máa ṣiṣẹ́. Ó yá wá bá mi ṣí ní gate. Ó wọ́. Ó yá. Gbogbo orí ibi tó yẹ kó dípa. Tó fẹ́ ká yàn wá lọ. Kó ṣì máa lọ. Ẹ kó máa lọ.
ẹ ti fi distance kún ẹ pọ̀ sí báyìí. Ó yá, ṣé o ti ṣe tán ni? Ó ti tán. Ó yá fọ́ gbámú náà. Ó máa wọ́wọ́ mi o, iná bọ̀ gbé mi o. Should I come and help you, sir? Let me lose it, so I'll give you. Okay. Ẹ̀yin ní Samsung. Fídíò mo upload on YouTube. Kẹ́ni fana yóò máa gbó lọ yín nítorí pé mo ń lo Samsung phone. Ẹnìkan wá sáì mẹ́sẹ̀gì sí mi pé kéèmù náà lọ ra Samsung phone. Mo ní ọ̀gá mi ni. Ọ̀gá mi náà. Depending on irú àwọn type of client tí wọ́n bá ń ṣiṣẹ́ ni. Pé client tẹ pé wọ́n rẹ́ lé mọ́ lára. Àwọn yẹn kọ́ lèmi sọ ẹjọ́ ṣe. Anytime tẹ bá ti lè ṣí tẹ̀tì báyìí ó máa slow á kọ́kọ́ fi recover. A bá ti ṣí tààtì. Tẹ bá ti lè ṣí override button á slow. Dédé tán báyìí ṣe mọ̀. Lójú ìwé náà. Báyìí torí pé mi kì í. Ṣé wọ́n speed yẹn náà nìyẹn? Sá? Speed. Wọ́n ṣe speed yẹn náà speed yẹn. No, ó dìgbà tó bá close bàbá yẹn mẹ́sàn-án tó bá máa ṣúró tó wà máa fast. Wà tó wá fast. Bẹ́ẹ̀ torí pé àti cast abẹ́ ló ṣe Tó bá ti recorded. máa ti record ẹjọ́ ló sì tẹ̀lé wá ṣe náà. Ẹ wá ti káàsì ló. So tó bá fẹ́ add remote yẹn sí báyìí wá wò báyìí màá bọ́ sí remote bó ti ṣe gate báyìí màá mú remote I'll pick remote add remote I pick add remote. So button one kí mo fẹ́ kó ṣe single press button one is blue trigger so trigger means that kó open tán kó close tán. Button 2 kí ni mo fẹ́ kó ṣe advantage ilé over ordinary d nílẹ̀ tó yẹ pé àwọn df yẹn ní ìkọ̀kan lè máa dẹ̀ lè báyìí button 2 pedestrian kó ṣe pedestrian need any other button wọn àti cost light and other things so lẹ́yìn máa tẹ next so ìsìnbó máa wait for response láti remote máa tẹ remote so remote yẹn mo tún lè fún lórúkọ remote 1 advantage kí n fún lórúkọ ni pé tá a bá sọnù wọn á lè mọ ìfà sọnù gẹ́gẹ́ bẹ́ẹ̀ wọn á ṣe báyìí remote 2 máa mú remote 2 done mo lè forúkọ yẹn save ẹ since tí ẹ pé mi add any other remote mọ máa kọ done tó bá ti parí validation tí mo bá tẹ̀ sí àṣẹ bá ní ìdọ̀rí jí màkà kó súnmọ́ iwájú Ṣé ìjọ yẹn àbí ọ̀nì? àti ìjọ rárá. Sọtí báyìí àti add remote méjì báyìí so máa padà sí main page mo bá tẹ̀ sí báyìí. Bí ìgbà yẹn bí ibi tó yẹn ni pé iná ò tí ì dé nílẹ̀. Battery ló lò ṣẹ́ni bó kọ means of báyìí battery ló lò báyìí. ṣe ní auto close àbí kó yẹ kó máa tẹ̀ kó máa pa auto close mi pé tán bá tẹ̀ báyìí pé after 60 seconds tán bá rántí pa géètì àpàdé fúnra.
no kìíní nìkan ni auto close pedestrian nìkan ló auto close main gate is auto close. This thing go well like this. Ṣé ti rí báyìí so remote ń ṣe báyìí kò ní. Another disadvantage ilé wa ni pé tí mo bá keep lock keep open báyìí bí àwọn nínáwó mo bá tẹ keep open sí báyìí ó ti keep open báyìí mo bá tẹ ní remote kò ní ṣe but phone yẹn gangan lèèyàn gbúdọ̀ fi lọ so tí wọ́n bá gbé phone lọ èèyàn ní láti débi àtúntì reset again phone tí èèyàn bá fi lock ẹ̀ èèyàn gbúdọ̀ fi ṣe holiday lock náà wà mo ti ṣe báyìí holiday lock mi kò bí àwọn travel kò ní sẹ́ni bọ̀dì mi lókun ẹ̀dọ̀fẹ́ kẹ́lí kiri ẹ̀ láti holiday lock fún èèyàn gbúdọ̀ sọnù ní holiday tán bá lọ reason that I máa advise pé kí emergency door wà so that in case tẹ́lẹ̀ ò bá respond emergency door ẹni yóò fi wọlé ni yóò ṣe fi sí manual override so ẹ̀jẹ̀ test kí ilé ìsinmi ó ti ṣiṣẹ́ báyìí. Now, most the program is méjì the program lẹ́ẹ̀kan. méjì ara méjì mo program lẹ́ẹ̀kan. No, this one. kan màá kàn tẹ any button lára ilé àti any button lára ilé. Àti anybody lára ilé. á dẹ̀ save way so bó bá jẹ́ remote mẹ́rin fọ́ọ̀n yẹn mẹ́rin ni fún yẹn mẹ́rin ni wọ́n máa program lẹ́ẹ̀kan. Ẹ wá fún full wedding ló kú báyìí ó fẹ́ wo height tí origin back ẹ̀ máa wà a máa need àti wá ẹ̀rìn kan sí ibẹ̀. Ẹ kọ́kọ́ tiẹ̀ lọ fún full wedding ẹ ṣí sí manual override nítorí téèyàn bá fẹ́ kọjá manual override téèyàn bá fẹ́ kọjá wá kú origin sensor ìyẹn lọ páàkì ìyẹn lọ plug fún padà padà fún ẹ̀ náà setting the things. Origin marker náà ẹ dẹ́nu boot optical sensor origin marker magnetic sensor optical wà nínú magnetic sensor méjì jẹ́ papọ̀ optical wà nínú ó ti dènà ọ̀la ìpèsè speed gate. Finding and stop. In the gate region and stop. ọ̀rọ̀ yàtọ̀ kó rí o. Lẹ́gbẹ̀ẹ́ máa ṣe ká ìpínlẹ̀ o máa ní bọ́tù náà lẹ́gbẹ̀ẹ́ máa tẹ̀ asáré antipass yọ̀dẹ̀ speed of programming ìṣòro ìrẹ̀lẹ̀ speed of programming. lọ́wọ́ ìwà síbẹ̀ tábìlì parí gẹ̀ẹ́sì tábàtì lè cast ẹ̀ wọ́n lè ṣe gẹ̀ẹ́sì for the next 12 hours to cast ẹ̀ bá ti máa gbẹ kà keep using this. lọ́wọ́ rẹ̀ ti drive me once in the day. In the gate region and stop. I think that's class, ó balance báyìí lóde lóde láti kásá bẹ́ẹ̀ wá ti kásẹ̀ lórí káfíńtà fún mi nísàlẹ̀ yìí ṣe wá ti kásẹ̀ ó máa balance ẹ ò bẹ́ẹ̀ níṣẹ́ agbára mọ̀ ló wọ̀ lọ́ọ̀dù tó ń gbé jáde ní ẹ̀bá wà ní ẹ̀bá fọ́ọ̀sì yóò mú ọ tó bá ti sẹ́yìn tán yóò méjì kọ́ òyìnbá dé tán àbúrò ẹ̀dá máa fọ́ọ̀sì. In the gate region and stop. Pẹ̀lú báyìí fòsì pẹ̀lú 4 amps iná tó ń gbé pẹ̀lú 4 amps. Start up on it. Pẹ̀lú start up condition. What's the name? Big quality. What are the other sockets? Ó kàn kí ní bẹ̀rẹ̀. No, ẹ bá ti fi ìṣúná fàìmẹ̀ síta ẹni ẹ̀ta máa wá ń tà ọwọ́ àdìbà ṣùgbọ́n ṣùgbọ́n. Ẹ̀yẹ́ lè lò fún mo lè ṣàlàyé bẹ́ẹ̀ ní àgbà láàrin. Ẹ̀yẹ́ ọ̀dà tàbí ṣàlàyé fún Limit setup completed. Is the gate open or closed? Gate open or closed? No origin sensor detected. The gate will run at reduced speed. Gate limit setup completed successfully. Origin sensor. A máa sọ kí ní ìwájú. Orúkọ oníkẹ́ sọ́ṣẹ́ ìfẹ́ náà kìí tó. Bluetooth lára tó máa rí.
86. Sounds right. Wá kú origin marker ló kú báyìí. Bó ṣe origin marker. Bí ti parí báyìí, bí ti parí báyìí, bó ṣe origin marker ló ṣe. Ṣé kọ́kọ́ àdìbò tán? Láàmú tí ò bá rí magnet. Olùdíṣe ní àfi sáré. Ṣé bá rí pé ọ́fíìsà ọwọ́ àmúlẹ̀? Normally D20, the speed is normally a little slower than, although it's fast by now. So I also control it from there. Normally D20, because of the weight of it, speed the man slower than D10 and D5. Then another thing, the remote are wearing new. No, you have that, but the remote back. I want to have you. You can be happy. And another thing. What this sound can up to around 15 meters. Out of the phone. The phone is also good. So depending on the strength of the phone, they also have an origin marker. Origin what? Origin marker. Origin marker. So they don't slow it down when it's about to get speed and making it fast when it's moving up. The magnitude that are not slow. The moment it's about to get origin marker, speed are changed. So if you want to cancel it, so two sensors, you can either use the origin marker or the internal. They are only them and apply that with observation. It's not very near now. You will see manual take, but then about to work. So I'm not from there. Then, over here, that. Button is trigger button fully open, for that's vehicular opening and fully closed vehicular close. Okay, so we have to press it to open, and now and after the vehicle moving, then you press it again to close. And then this light play is pedestrian. Pedestrian, okay. So pedestrian for small opening. Okay. And for small closing. So, but in the case of pedestrian, you only press it to open. Yes. You leave it to close itself. 16 seconds. So this green and the red button, okay? They are for future use. We don't program them. Okay. So future use, like in what? You might have used the button. Still, it's weak. Okay. Maybe this color is weak now. Instead of buying another remote, we can shift the function to this. Okay. Or this. Okay. And you also made mention that you can program. You can use to program controlling of the